náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa. A ti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa. Bisi Ologe Show lẹ́tọ̀ Alábí Akẹ́wà jẹun. Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ̀hún ẹjọ́ wà bẹ́ẹ̀ ẹ̀hún ẹ má gbé kúrò Jíbọ́lá o. Tóró ń kọ́ nínú gbọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá. Bisi Ologe Show lẹ́tọ̀ báyìí náà ni o. One, two, three. My name is Aramide Kazim. I'm from Amuodofin local government. I'm happy to be here today to celebrate with my mother, a woman of substance, the Iyalaje Oodua worldwide, Chief Dr. Mrs. Toyin Kolade. I'm at a New Year party. She's an awesome woman, very wonderful, a great philanthropist. She's a mother, a kind-hearted woman. She has been so good to so many people, both home and abroad. I'm one of the beneficiaries. She's a great philanthropist. I love her so much. I'm happy to be here today to celebrate with her in this new year 2023. She's a great mother, a great mother. May God Almighty continue to bless her. She's a wonderful woman. She's so wonderful. A great philanthropist to both the children, the old, the aged, the disabled. She has been so kind, doing so many great things for people. May God Almighty continue to bless her. May God Almighty continue to guide and protect her. Wherever she go, I pray for God's protection upon her life. This year 2023 shall be our year of supernatural supply. I love you so much, Mommy. Chief Dr. Mrs. Toyin Kolade. She's a great woman. God bless you, ma. Hi, my name is Mark Alphonsus. We are at Iyalaje's party 2023. It's been a long way and a tough 2022, but we are in a new year and we are here to celebrate with her. I'm a businessman. I have my business in Kenya. Also, I'm sending the greetings from the Oodua people in Kenya, as I am representing them here in Nigeria at the moment. So we appreciate the hospitality from Iyalaje. Thank you very much. My name is Mrs. Bisi Ologe. Though I'm a town planner, I work with Ministry of Fiscal Planning. I'm a registered planner. But my other business that I'm doing is serving seafood and garage at all events. Right now we're at Iyalaje's house. We came to celebrate with her on the New Year Day. We've enjoyed ourselves enough to eat, drink. We wish everybody to have more money, to live long in life, in good health and abundant blessings. Iyalaje is a very, very generous woman, and she has been there for us all and everything. God Almighty will grant all our heart desires. So I came here to serve seafood and gari jebu, shrimps, crabs, eja yoyo. My brand name is Bisi Yoyo Platter, so you can patronize us. We'll come for all events, so please patronize us. We're very affordable.
very, very affordable. We have crabs, shrimps, edayoyo milk, bottled water, and gari. Nice gari jebu. When you taste it, you want to have more. So please patronize us. Adeleke múlẹ́dá bá ìyá mi ṣe àjọ̀dún ọdún 2023 tá a mú lẹ́nì lágbára Olódùmarè ọ̀pọ̀lọpọ̀ àjọ máa láyé o mi ni wá wọn tí o inú wa dùn ọkàn wa balẹ̀ ìyá tiwa ni ọdún nìyẹn ọdún lè kò ní jáse mọ́ o gbogbo èèyàn wa èèyàn ọ̀rẹ́ mi lọ́tùnún okùn ẹ máa wo Bisi Ologe o tó dágbára ni o tó dáa tẹ máa gbọ́ kọ́ńbẹ́ o ilé iṣẹ́ Bisi Ologe kò ní jóná o ọdún tó ń bọ̀ pàtó ní kojú sí báyìí láti bá ìyá mi Iyalaje Dr. Toyin Kolade rájò dọ̀tí àjọ̀dún ọdún tuntun o láṣẹ ló máa jẹ́ o ilé iṣẹ́ Ologe kò ní jóná o ó dùgbà kan náà ó dàbọ̀. Black people, we are begging you, come back for your food. The food is not running away. You brought so much place. orúkọ mi ni Prince Idowu Hakeem O Arúbọ kábíyèsí elect Anthony Gbagada Òkè Àlọ́ Maryland. Wow, inú mi dùn láti wà níbí ní fún ọjọ́ ọdún Iyalaje Toyin Kolade Iyalaje Oodua pátápátá káfàtà. Inú mi dùn, I'm very happy to be here today láti wá celebrate ọdún aṣọdún ọdún yìí àṣẹ mi tòwó tọ́lá tàlàfíà àtàyèkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ àti lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tó wá sí ìbà ilé ní ayọ̀ àtàlàfíà àti gbogbo wa fi débí náà ní oníkálukú wa máa fi délé lé agbára ọlọ́run ọba tó jẹ́ ká rí ọdún yìí lágbára ọlọ́run níbùdó ayé ọdún tó ń bọ̀ àtúnjọ pọ̀ jù báyìí lọ gbogbo àtúnjọ máa ríra wa nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ. Mo dúpẹ́ gan láti inú mi dùn láti wà níbí àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ẹ máa wo Bisi Ologe show, one of the best TV so far. I love watching Bisi Ologe. Ẹ̀yin fans mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin, Bisi Ologe, she's the best. Ẹ máa wo Bisi Ologe, ọlọ́run á máa kún gbogbo wa lé o. Àfa ọdún ìdùnnú àtayọ̀ la máa fi ṣọdún tó ń bọ̀ o. Àmì ẹ ṣé mo dúpẹ́ o, thank you. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.